lẹ́yìn tí wọ́n parí àwẹ̀ àti àdúrà èyí tí ọlọ́run yàn fún wọn láti lọ ṣe nínú aginjù wọ́n sì tẹ̀síwájú láti lọ máa jíhìn rere ní ìgbèríko sí ìgbèríko ní ojú ọ̀bá ọ̀nà yìí ni wọ́n ti rí arákùnrin afọ́jú ni èyí tó ti fọ́jú láti inú ìyá rẹ̀ wá tí orúkọ rẹ̀ sì ń jẹ́ bartolomeu. Ẹ dákun ẹ mọ̀ bínú. Ẹjọ́ ta ló ń kọjá lọ. Sójú ń dùn ẹ ni. Sọ̀rọ̀ ìrìnà ni ọ̀rí pọ̀lù kọ́ni ló kọjá ni. Sọ lórí ibú nìyí ni sẹ́ẹ̀rí pójú ń dùn mí ni. Sọ̀rí. Olukoni, ẹ dákun ẹ ràn mí lọ́wọ́. Olukoni, ẹ dákun ẹ ràn mí lọ́wọ́. Olukoni. Arákùnrin mi. Ẹ dákun ẹ ràn mí lọ́wọ́. Kí ló fẹ́ kí n ṣe fún ọ ní pàtó? Olukoni, ẹ dúró ná. Bọ̀ a gbọ́ nínú ìtàn pé arákùnrin yìí ti pọ̀ jù láti mú òun. Ó dẹ̀ ku ọdún méjì tó máa fi pé 30 years. Ṣé bàbá rẹ̀ ló ṣe ní pàtó àbí ìyá rẹ̀ ló ṣe tí ojú rẹ̀ fi fọ́? Ìwọ wí eléyìí nítorí tí pé àti inú oyún ni ojú rẹ̀ ti fọ́ báyìí. Ṣé bàbá rẹ̀ ló ṣe àbí ìyá rẹ̀? Ẹ jẹ́ ká ti bí wò ó. Lákọ̀ọ́kọ́ ná, ọ̀pọ̀lọpọ̀ ogun ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ kìrìsìtẹ́nì àbí ènìyàn ẹlẹ́ran ara tí wọ́n ń jà lónìí tí wọn ò mọ́wọ́ tí wọn ò mẹsẹ̀ sí. Ẹ̀wọ̀ arákùnrin ó ti fìgbà kan lówó rí. Ṣùgbọ́n nísinsìnyí sapá ń bá a fínra. Kódà kò tiẹ̀ rí sapá mọ́ ṣégè ló ń rí báyìí. Ó kù díẹ̀ kó di ṣégè banza. Nígbà tó lówó rí ló dá irun ẹ̀. Ṣùgbọ́n wèrè ara òrówó mẹ́ǹtẹ́ni rẹ̀ mọ́. Ẹ rí pé kò yọ ṣépù gan mọ́ torí pé kò sí owó mọ́ ní ọwọ́ rẹ̀. Torí ẹ ló ṣe ń tẹ̀lé mi kiri. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn bá jáde nínú ilé, ojú ọ̀nà tó fẹ́ gbà kọjá yóò rí omi tí ó dárogún sí apá ibìkan nílẹ̀lẹ̀. Ṣùgbọ́n àìdọ́nkí attitude wọn yóò tẹ omi náà kọjá. Èyí tó yẹ kó padà sílé kó lọ gbàdúrà irọ́ ni. Ta ló mọ̀ tó wẹ ara rẹ̀ sílẹ̀ níbi tó gbà kọjá wọn? Ẹlẹ́ẹ̀kejì sì rèé. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bá ń kọjá níbi tí wọ́n ti gbà kọjá ní gbogbo ìgbà, wọn yóò fi ojú kó jàǹkárí wọ̀. Èmi wí fún yín ní tòótọ́ o, jàǹkárí wọ̀ náà ó mọ ohun tó ń ṣe níbẹ̀. Ẹlòmíràn tún wòó pé it's normal, I don't care. Bí ẹlòmíràn ṣe ń fọ orí kó ogun ológun nìyẹn. Ẹni tó ṣe arákùnrin òun kọ́ ló ṣe o, àwọn òbí rẹ̀ sì kọ́ ló ṣe pẹ̀lú. Ṣùgbọ́n Ọlọ́run mi ló fàyè gba eléyìí nítorí kí gbogbo ògo kó lè jẹ́ tirẹ̀ ní ìkẹyìn. A ti mọ lárada. Lẹ́yìn ìwòsàn sì wọlé tọ̀ wá. Olukoni sì bẹ̀rẹ̀ láti tu itọ́ sílẹ̀. Wọ́n fi ọ̀pá gbá mi lójú kí n má kó 44. Ẹ má bínú. Bẹ́rẹ̀ rẹ. Lẹ́yìn eléyìí, ó sì fi iyẹ̀pẹ̀ po itọ́ náà pọ̀, ó fi mọ amọ̀. Gbàǹgbà ọ̀pá mi dání. Olukoni. Arákùnrin. Olukoni. Ó yá lajú. Olukoni, mo ti rírà. Olukoni, ẹ ṣe. Ẹ ṣe Olukoni. Ọlọ́run ni kákí. O ṣe Ọlọ́run mi. Ó pọ̀. Ó pọ̀. Ẹ̀yin ènìyàn mi. Ó pọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ibo ló dà? Mo fẹ́ tẹ̀lé yín ni Olukoni. Èsè tí wọ́n fẹ́ fi tẹ̀lé mi. Nígbà tí ojú mi ti là, kájíjọ máa kọ́wọ́ lọ. Ọ̀wọ́ kí lẹ̀ ń kó lọ? Mo sá ti là ọ́ ní ojú. Ó jẹ́ bọ́sì gbòòrò kó lọ ọ́ sùn. Bùkátà tó ń bẹ lọ́rùn mi gan-an mi tí ìgbọ́ tán. O tún fẹ́ jan ti ẹ mọ́ tèmi. Èmi náà lè kún wọn. A ní kó o padà yín kó 44 o. Àbí kí n tún ojú rẹ̀ fọ́ lẹ́lẹ̀kejì ni. Fọlákẹ́ ni. Ṣé ń gbọ́ wẹ́ẹ́.